Denuga. Done. Good. Good. Idán gangan. Idán. Báàgì ló fẹ́. Mi ò dẹ̀ mọ̀ nǹkan tí bàbá ńlá kò bá bẹ́ẹ̀ nìkan fẹ́ fi mí ṣe tí ì bá gbé lẹ̀. Adenuga. Mi ò fẹ́ bínú. Torí tí dán bá bínú, ìmọ̀ṣọ́ mi máa ń dìde. Gbogbo ìlédè máa shake ìtọ́jú àjíǹde. Last time. Good. Inú àgbà. No. Jẹ́ kí n sọ. Kọ́jọ́ tó gbọdọ̀ balẹ̀ gbà lóṣù. Nígbà yẹn. Ọjọ́ tó wà kà bá ẹ̀ tó ń rò mí tó ń ṣáàṣì fún ọmọ gbà. Kí ló dé tí ò pọ̀ létí ẹ̀ ní